ya kamata wallahi Allah ya kara kare ba zan da za su gamu wallahi haka zan fita ganin su duk sun kabu da ido ba su ganin mu wallahi muna ganin su ba barka ya kai dinka ya ku diba ku gani na nan tsaye da gaba ALF Yorùbá TV. Àyànfẹ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kíkún nípa fọ́nrán tí mo fi wọlé wọn àmọ́ kó tó di àsìkò náà a máa wo kókó tí ń bẹ lórí yìí wa ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Afẹ́fẹ́ ti fẹ́ o, ọwọ́ ti tẹ àgbà dílà tó ń kó ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau àti àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbọ́nkọ́gbọ́n mìíràn tún lélẹ́yìí táwọn oníṣẹ́ láabi agbébọn dá o inú ọkọ̀ tirẹ́là sìmẹ́ǹtì làwọn agbébọn kóra wọn wọlé sí báyìí ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Àwọn Fúlàní darandaran náà tún ti ṣe bẹ́ẹ̀ sọ́sẹ́ ní ìpínlẹ̀ Nasarawa wọ́n sì ṣe bẹ́ẹ̀ gé arábìnrin kan lọ́wọ́ sọnù lásìkò tá ń ṣiṣẹ́ oko. Ẹ wá wo bàbá ìkà bàbá ọ̀ràn bàbá ìyá kan ní ìpínlẹ̀ Delta lẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ láti bí ọdún 7 sẹ́yìn. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ń ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà lábàdọ́gba bí mo ṣe tàwa náà kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ àtìlẹ́yìn àyìntẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá Èdùmàrè kò ní yé dúró ti ẹ̀yin náà ayẹ́fẹ́lẹ́ Èdùmàrè náà lórúkọ níròyìn yìí kókó lẹ ti gbọ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn lókù tájọ máa pẹ̀kẹ́lù. Mo ní afẹ́fẹ́ ti fẹ́ a sì ti rí fùrọ̀ adìrẹ ọwọ́ ti tẹ àgbà dílà tó ń pè ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau àti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó ti ṣe àṣeyọrí míì pẹ̀lú bó ṣe fi páńpẹ́ òfin mú arákùnrin tó ń ṣe ìbọn tó sì ń pè ìbọn náà káàkiri fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Plateau àti àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ètò ìporúkọ rẹ̀ ní Musa Abubakar lọ́jọ́ 12 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ó ní ọwọ́ tẹ̀ ní ibùba tí wọ́n pè ní Mr Ali ní ìjọba ìbílẹ̀ Bàṣá tí ń ṣe ìpínlẹ̀ Plateau lẹ́ni tí wọ́n ní ibi gan ló fi ṣe ibùba rẹ̀ tó ti ń ṣe ìbọn tó ti ń rọ ìbọn tó sì ti ń pín ìbọn náà káàkiri fáwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ nígbà tí ọwọ́ sì bá ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo ló ń ti jíngiri lẹ́ni tí wọ́n ń ṣe ìbọn jáde fáwọn oníṣẹ́ láabi agbébọn yìí rántí wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà ti ṣe àṣeyọrí pẹ̀lú bó tó ṣe fi páńpẹ́ òfin mú ọ̀daràn èyí tí ó sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé ní ọdún 2022 tí wọ́n ní ó lọ́wọ́ nínú ìkọlù tá ṣe sí ilé ìjọsìn ní ìpínlẹ̀ Kogi níbi tá ti ṣekú pa ènìyàn 19 kì í ṣe orí òyìnbó torí pa ti ṣe bẹ́ẹ̀ mú wá fún wa ní ojúmọ́ máwòrán ALF Yorùbá TV lánàá òde yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí akànní ká tún ṣe léyìí ká fi ṣe ìrántí láti lè mọ akitiyan àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà lórí bó ṣe gbìyànjú láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn orílẹ̀-èdè yìí. Ọgbọ́nkọ́gbọ́n mìíràn tún lélẹ́yìí o inú ọkọ̀ tirẹ́là sìmẹ́ǹtì làwọn agbébọn kó ara wọn sí wọnú ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara àmọ́ wọ́n ti tẹ 2 nínú wọn báyìí. Ọkọ̀ tirẹ́là Dangote tó jẹ́ ti sìmẹ́ǹtì làwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbébọn náà kóra wọn wọlé sí ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara ní ìtòsí eruku ẹgbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi ó ní ọwọ́ ti tẹ arákùnrin 2 ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ afurasí agbébọn ètí wọ́n ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ kóra wọn wọlé sínú ìlú látàrí bí wọ́n ṣe fẹ́ máa ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Kogi ọ̀hún rántí wípé lánàá ti ṣe ọjọ́ 15 oṣù kọkànlá ọdún tá a wà yìí ó ní rògbòn dún lákọlákọ lágbègbè eruku sí ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kogi ọ̀hún níbi tá ti ní ó ṣeé ṣe ó dá àwọn agbébọn ni wọ́n ń ṣe ìkọlù ọ̀hún àmọ́ nígbà tílẹ̀ ọjọ́ tòní mọ́ ti ṣe ọjọ́ 15 oṣù tá a wà yìí ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àti ikọ̀ fìjìláńtẹ́ náà wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé àwọn agbébọn ó ní wọ́n lo ọkọ̀ tirẹ́là sìmẹ́ǹtì Dangote tá fi kó ara wọn wọnú ìlú wọ́n sì ní wọ́n rí àwọn ẹ̀ṣọ́ aláàbò lójú pópó èyí tí wọ́n dá wọn dúró láti ṣe àyẹ̀wò
ọkọ̀ náà finifini ṣùgbọ́n tẹ́ni tó jẹ́ awakọ̀ ọ̀hún ó fi akíkọ́rí ó sá eré àsápajúdé láti lè rí dájú pé òun ò dúró fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ojú púpọ̀ ọ̀hún ṣùgbọ́n níṣe làwọn ẹ̀ṣọ́ aláàbò náà gbọ́n fínfín tó sì gbọ́n fèrèfèrè náà bá fi páńpẹ́ òfin mú méjì láàrin wọn lẹ́yìn tí wọ́n fi tagídí tagbára dá ọkọ̀ tírélà Dangote sìmẹ́ǹtì ọ̀hún dúró báyìí ni wọ́n ṣe wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ Kogi pàtàkì jùlọ ní òpópónà Eruku sí Ẹ̀gbẹ́ àti ìpínlẹ̀ Kwara níṣe ni wọ́n ní káwọn méjèèjì ní ìpínlẹ̀ méjèèjì yìí kí wọ́n ya ikọ̀ ojú ní alákànfin sọrí o torí wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ń fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí míì wọ ìpínlẹ̀ méjèèjì kì í sì nítorí nǹkan méjì o láti ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún ni. àwọn Fúlàní darandaran náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣe bí ìṣe wọn ò ní ìpínlẹ̀ Nasarawa wọ́n ṣe bẹ́ẹ̀ gé arábìnrin kan lọ́wọ́ sọnù lásìkò tá ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò táwọn àgbẹ̀ olóko tá ń ṣiṣẹ́ oko wọn lọ́wọ́ ní agbègbè kápẹ́ ní Barki Abdullahi ní ìjọba ìbílẹ̀ Láfíà tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n wọnú ìlú wa tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn àgbẹ̀ olóko níbi tí ẹni tó jẹ́ Esla tó ọ̀rọ̀ náà sójú rẹ̀ tó ń ṣe àlàyé fún àwọn oníròyìn ó ní arábìnrin kan tá kò tí ì mọ ìdánimọ̀ rẹ̀ lásìkò tá a fi kórè yín jọ làwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n sá ní ìṣàkúṣà èyí tí wọ́n sì gba apá lọ́wọ́ arábìnrin náà lẹ́yìn tí wọ́n fi ààyè náà sílẹ̀ tán náà gbé arábìnrin ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tán ní ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí kì í sì ní kì í sì ṣàná ó ní ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n jẹ́ Fúlàní aṣekúpani náà ti ń ṣe ìkọlù ní ìpínlẹ̀ Nasarawa kílẹ̀dùmarè kó máa bá wa ṣe bẹ́ẹ̀ dáàbò bo àwọn àgbẹ̀ ní gbogbo ilẹ̀ yòówù kan ti máa ṣiṣẹ́ oko wọn. ẹ wá wo bàbá ìkà bàbá ìyà kan ní ìpínlẹ̀ Delta ẹni tó ń ṣe bẹ́ẹ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọdún 7 sẹ́yìn wá. iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta láti ẹnu tó jẹ́ alukoro wọn ìyún Bright Edafe ló fi ìròyìn náà tó fi léde síta pẹ̀lú bó ṣe ní ọwọ́ ti tẹ afurasí ọ̀daràn bàbá ẹni ọdún 54 tó pe orúkọ rẹ̀ ní Edward Odega lẹ́ni tí ó ṣe ní àlàyé wípé ó ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ láti bí ọdún 7 sẹ́yìn wá nígbà tí ọwọ́ sì tẹ bàbá ọ̀hún níṣẹ́ ló náà jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ló ń ti jingiri nínú ìwà náà ǹjẹ́ bò láṣìírí rẹ̀ sì tú òun náà làlàyé tí Bright Edafe tó ṣe wípé ẹni tó jẹ́ DPO fún iléeṣẹ́ ọlọ́pàá ó ní ó ṣe àbẹ̀wò sí ilé ìwé láti lè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún kí wọ́n mọ ọ̀tún àti òsì lásìkò náà ọlọ́mọdébìnrin kan ló ní ìgboyà tó sì wá ṣe àlàyé fún ọlọ́pàá wípé bàbá òun ní nǹkan kọ̀kọ̀ pẹ̀lú àwọn wọn tọpinpin ọ̀rọ̀ ọ̀hún náà bá fi pápẹ́ òfin mú Edward Odega ẹni ọdún 54 òun náà sì jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ó ló ti ṣerú nǹkan yìí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wọn láti rí ọmọ ọdún 24 ọmọ ọdún 15 àti ọmọ ọdún 13 láàrin àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún kọ́rọ̀ mímọ́ pọ̀ jù ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ ètò ọ̀bà wa ṣe bẹ́ẹ̀ mú wọlé báyìí tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìṣẹ̀lẹ̀ láabi èyí tí bàbá ọ̀hún tó wù tó ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Delta àmọ́ kó tó wá di ìgbà náà èmi ò máa ṣẹnu mi nílé síbi fún títà àkókò yìí níbi títí ní oníyẹn ṣe o ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ kò fẹ́ sìnkú àìbínú títí di ìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí àyànfẹ́ ló kọ́ òun náà ló tún kà á sójú mọ́ọ̀máwòrán yín fún ti àsìkò yìí kásẹ̀ lóní belenja ká má fi àdírẹ́sì bàálẹ́tà wà jẹ́ títí di ìgbà tájọ́ máa pàdé lórí ìkànnì yìí ire àtayọ̀ láfi wọn pàdé ó dàbọ̀. I am SP Edafe Bright and this is Delta State Police Command. We are presently at Ogborikoko Division of Delta State and I'm with the DPO Ogborikoko Division, the person of CSP Temi Zokumo. We've always been talking about proactive policing. People ask us how do we impact on the life of children? How do we enlighten them to know what is going on in our society today? Thanks to our wonderful DPO, she went to schools within her jurisdiction and did an outreach with these school children, particularly the female ones, letting them know that they should not be scared. Whatever they are going through, they should be free to talk, which eventually paid off. They were told on the importance of letting the public know if they are being defied, if they are being molested, or going through any other sort of pain. Lo and behold, after that particular outreach, a certain child, aged 13 years, from that day started crying. It got to the attention of a friend who went to her and said, how come since the day police came to lecture us, you have been crying? That was where she opened up, only for her friend to say,
The day I came to your house, your daddy did the same thing to me, and that's why I stopped coming to your house. Now, what was your daddy doing to them? The man here is a 54-year-old man who has been defiling his daughters. Not just one, not two, not three. Three of his daughters, he has been defiling them. The eldest daughter now is 24 years old. This man has been sleeping with that child since she was 12 years old. I'm trying not to get too emotional, but it is indeed very, very sad. Okay, what's your name? I'm Edward Ngozi Odega. How old are you, sir? I'm now 54. You are from where? I'm from Selimitima in Anocha, not local. Okay, you've heard everything I just said. Am I telling the truth or I'm lying to our audience? You are telling the truth, sir. Okay, how long have you been sleeping with your children, sir? For 7 years now. 7 years. What prompted you? What will be your reason for doing it? I don't feel talk and say you not go waste my time. Just I don't really know. That is just a evil art. It's devil work. It's devil work. I was waiting for that. You know, we always like to blame the devil. Devil there, you know. We'll start blaming the devil. How many daughters do you have? I have 3 daughters. I mean, which of them have you not slept with? None of them. You have slept with all of them? Yes, sir. Your last daughter, how old is she? She's now 13, going to 14. So how do you usually have sex with them? It's in just in my house. You ask how? What do you tell them before you do it? You force them, you tie them, or what do you tell them before you do it? I don't force them, I don't tie them. So as you are using your mouth to say these things now, how are you feeling? How the thing they do you? I don't really know how to go. After that thing break my heart. I don't know. What did break your heart? My action already. Okay, your action break your heart now, they don't arrest you. So. Okay, the children are presently in the hospital, they're going medical checks. So if not, we would have been able to interview 1 or 2 of them. Okay, they're on their way. Mind you, not just advantage of his children, even some of the children's friends who come visiting forcefully had carnal knowledge of them. That's sad. Okay, we just interviewed a father defiling his own children. Age, one is about 24 years old, now 1 is 15 and 1 is 13. We have the 3 daughters here whom I earlier said went to the hospital for medical assessment. So we just want to hear briefly from them. The eldest, how old are you? I'm 24. 24. How long has your daddy been doing this to you? When I was in primary 6. No, get the mic closer. Okay, when you were in primary 6, how old were you then? 12. 12 years, okay. In the whole process, can you just briefly tell us why you couldn't report it as at then? I was shy. I was thinking that it was because it was an abomination. It was an abomination to say that kind of thing out to people. Okay, all right, okay. Your siblings, did they at any time also told you that they were going through such? No. So when did you find out? It's through school. Their school. Their school. Was it before or after Madam went for the outreach? It should be after Madam went for the outreach. Okay, that's when it was discovered that one of your sisters was always crying in school. Okay, the one that was crying, please give her the mic. How old are you? 15. You are 15. Okay, at what point did you started crying in school that made them to suspect that something was not going on well? That time that she came to the school. Who came to the school? She. Our auntie here? Yeah. Okay. What were the things she said in the school that made you to start crying? She said that if they do you something, you should say something. If they do you something, you should say something. Okay. So who did you let her? Did you go to your school principal or you went to your classmate? Who did you let her tell what was happening to you? My classmates. Your classmate. Okay. The person that has been sexually molesting you is your dad or somebody? Which person was actually having sex with you? My dad. Your dad. Can you remember how long you had started it? Since when I was just 1. How old were you then? 11. 11. It is well. How old are you? 16. 16. Okay, this is the second. You are the second daughter. All right. You are 16. Was your daddy also doing same with you?
Yes, sir. Can you remember how long they have started? June. When did it start? June. June this year. All right. Okay. So we've heard from the children. They are presently in a state of agony. They are not really themselves, and I don't want to subject them too much. But this is an appeal to every well-meaning Nigerian out there to look out for these signs and always ask people if they need help. These children, thank God, they have been rescued and going. ALF Yoruba TV.